Today, the 13th of February, speaks about a very special mother and grandmother. Beautiful in and out, a pillar of strength, love, and faith for a family. Her dedication and caring nature are truly admirable. Abiyamọ tòótọ́ lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ. Màámi Adéyínká Wúsàmọ́t Àṣàbí, let's celebrate her. Abiyamọ rere ọkú ọdún, ọkú yẹdùn, ọkú àjọ̀dún orí kádùn. Ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ ọdún láyé nínú owó, nínú ọmọ, àlàáfíà òun àìkú baálẹ̀ ọ̀rọ̀. Ire gbogbo lójú owó ń rí, ojú rẹ̀ ò ní rí bí lágbára dání wáyé. Màmá Olúwa tó sì máa dágọ̀jọ̀gọ̀jọ̀dún rẹ̀ lóde o. Olúwa tó sì nínú ayé rẹ̀. Elédùmarè tó ti ń sin òwá níjà ọkùnlẹ̀ láṣẹ àdáni wáyé. Màmá tèmi tọpẹ́ o, ẹnu ọpẹ́ rẹ̀ ò ní kan láṣẹ Elédùmarè ọba. Màmá Olúwa kẹ́mi o, ẹnikẹ́ni o, ibi tó o ti ń gbà yìí onídẹ̀ẹ́ni ẹ̀tẹ́ láṣẹ àdáni wáyé. Màmá Ṣọlá o, onífọlọ́pìtàn láṣẹ Elédùmarè ọba. Màmá Ọmọlára o, kò sí bó ti wù kó pẹ́ láyé tó onímọ̀ sáré ọmọ láṣẹ àdáni wáyé. Ọmọ ọlọ́jọ́ bí òní o, orí rẹ̀ àfirè ni lọ́jọ́ gbogbo. Aya wọn nílùú Òwu lábẹ́ òkúta, mo ní ọmọ dágọ̀jọ̀gọ̀jọ̀dún rẹ̀ lóde o. Ǹlẹ́ o, ọmọ Níkòyí Ẹ̀ṣọ́ o, ọmọ tí lákàbà, ọmọ Àsànkòyí o, ọmọ ọba ní kòró karùn-ún, ọmọ ọba ní ìdónílé, ìdónílé ọlọ́fin, ọmọ Èkó àkété ìlú ọgbọ́n o, ọmọ Èkó àkété ìlú ìmọ̀, ọmọ Èkó àkété ìlú òye. Orí mo níta ló lẹ́yìn olómi nínú Èkó, ẹ bá mi bí wọ́n pé ta ló là bàtà bútú bàbá omi kó mi, ta ló là bàtà bútú bàbá odò kódò. Èkó àdélé tá gẹ́rẹ́ tí ń sáré jẹ lẹ́sẹ̀ méjì lọ, ẹ̀yìn lọ́mọ àfíjú wọjà máa rí gbẹ̀ǹdẹ́kẹ̀ o. Ọ̀bùn wọjà pa ṣíọ̀ṣíọ̀, ọ̀bùn ṣíọ̀ṣíọ̀ náà ni yóò rẹ̀rù àfíjú wọlé. Ilé bàbá tẹ̀yìn ẹ̀rí ẹni bá dèlù Èkó tí ó bá gbọ́n, onítọ̀hún ò lè gbọ́n mọ́ tí yóò fi rọrùn alákejì ni. Mo lóríṣà ni ẹ̀ṣẹ̀ ẹ máa ṣe kútẹ́rẹ́ o. Òrìṣà ń gbòbí, kútẹ́rẹ́ ń gbòdìdì orí. Nínú Èkó náà ni ọmọ Níkòyí Ẹ̀ṣọ́, ọmọ Níkòyí Ẹ̀ṣọ́, ọmọ Níkòyí Ẹ̀ṣọ́, mo ní ọmọ dágọ̀jọ̀gọ̀jọ̀dún rẹ̀ lóde o. Abiyamọ tòótọ́ ṣọdún o nínú o, kò ní já ṣe mọ̀ fún ọ láṣẹ Elédùmarè ọba. Ó tún ṣe mí sí i nínú owó, nínú ọmọ, àlàáfíà òun àìkú baálẹ̀ ọ̀rọ̀. Ọ̀rọ̀ gbogbo tí wọ́n ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún. Ire lójú owó rí, ojú rẹ̀ ò ní rí bí. Gbogbo àdáwọ́lé rẹ̀ yóò túbọ̀ máa yọrí sí rere ni. Ìwòye àmọ́dún, àníkún owó, àníkún ọlá, àní